tẹ́ mọ̀ pé kò tọ́ sí ẹni bẹ́ẹ̀, ìbànújẹ́ tẹ́ mọ̀ pé kò tọ́ sí ẹni bẹ́ẹ̀, irú ẹ̀dá bíi tiyín kì í gbà láàyè. Mo ti rí nínú àbùdá yín, torí bí mo rí yín láàárọ̀ ijó ni, bí mo rí yín lọ́sàn-án ijó ni, bí mo rí yín lálẹ́ ijó ni, kò sígbà tí mo rí yín ijó ni. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, ọ̀ràn téèyàn bá dá, ó máa ń ní ìwọ̀n, ó dẹ̀ máa ń ní irú ẹjọ́ tó yẹ kó tẹ̀lé. Adájọ́ ẹgbọ́n mi, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ti fẹ́ pa ọmọkùnrin yẹn tẹ́lẹ̀? ṣé ó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? ṣé ó ti ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́lẹ̀ ni? ṣé ó ti ní ọ̀ràn tó dá tẹ́lẹ̀ ni? ṣé ẹ ti fẹ́ pa tẹ́lẹ̀ ni? ṣé ó ti ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀yìn ni? àbí àwọn òbí ẹ̀ ló ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? tẹ́ fi wòye pé opportunity lélẹ̀, àǹfààní lélẹ̀ láti ṣe kíni? láti gbẹ̀san. kẹrẹkẹrẹkẹrẹ àlàbọ̀rùn adẹ́rù ṣèbẹ́ẹ̀dì ẹlẹgbẹ́ tó bá dọ̀la tí ọwọ́ pálábá yín tí ò bá ségi, tí wọn bá wá gbòdẹ́kun fún yín, ta ló mọ tẹ́ máa gbé lọ́la? bóyá odidi èèyàn lẹ́wọ̀n máa gbé tẹ́ ò ní gbẹ́dìyẹ mọ́. ṣèbí àti ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. ẹ jọ ṣé ebi ló pa yín débi ẹdìyẹ gbígbé? ẹ dáhùn ọ̀nkú, ṣé ebi ló pa yín débi ẹdìyẹ jíjígbé? irú yín pọ̀ ládùúgbò wa yìí, ẹdìyẹ lẹ́dìyẹ jíjígbé ni. orí mi yé má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹlẹ́dàá mi yé o má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ìgbà tó lóore rẹ̀ ń bọ̀, ìgbà tálánú rẹ̀ ń bọ̀ wá, mo bẹ̀wọ̀ orí mi dákun dábọ̀ yé o má sùn lọ. orí mi yé má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹ̀dá mi yé o má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, nígbà tó lóore rẹ̀ ń bọ̀, nígbà tálánú rẹ̀ ń bọ̀ wá, mo bẹ̀wọ̀ orí mi dákun dábọ̀ yé o má sùn lọ. orí mi yé má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹ̀dá mi yé o má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, nígbà tó lóore rẹ̀ ń bọ̀, nígbà tálánú rẹ̀ ń bọ̀ wá, mo bẹ̀wọ̀ orí mi dákun dábọ̀ yé o má sùn lọ. mo bẹ̀wọ̀ orí mi dákun dábọ̀ yé o má sùn lọ. gbogbo ojú tó ń wò mí nílé mo kí wa o, bóyá níbi iṣẹ́ lẹ ti ń wò mí mo kí wa, ibikíbi tẹ bá ti ń wò mí mo kí wa, àkókò tí a bá wà níbi tí a wà ni mo fi kí wa. ẹ káàárọ̀, àárọ̀ làwa wà ní Nàìjíríà níbí. àdẹ̀kú ìpalẹ̀mọ́ ọdún kérésìmesì àti ọdún tuntun máa bá wa láyà tàlàáfíà, ara rẹ̀ la máa fi ṣe àtàwọn àtẹ̀bí wa lórúkọ Jésù. kí ló dé? kí ló ṣe wá ní Nàìjíríà yìí? kí ló dé? kí ló ṣe wá? kí ló ṣe wá ní Nàìjíríà yìí? abẹ́rẹ́ sọnù a fi Ṣàngó wá. kí ló wá dé? ènìyàn gbẹ́dìyẹ, ènìyàn jí ẹdìyẹ gbé, ẹ dájọ́ ikú fún, ẹni kan lọ pa. ẹ̀mí ènìyàn kò tiẹ̀ wá jọ wá lójúmọ́ ní Nàìjíríà yìí. ẹ̀mí ènìyàn a wá sọ dídí ẹ̀mí ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, a wá sọ di kòkòrò, a sọ di kòkòrò. kòkòrò gan-an nígbà mìíràn gan ara tì wá, tá a bá fẹ́ gbé ẹsẹ̀ lé wọn mọ́lẹ̀ a tún máa gbé ẹsẹ̀ wa kúrò, pé yẹ ẹsẹ̀ rẹ sí apá kan, kòkòrò ni tí wọ́n ò lè dá, kó má ṣe pa. ara máa tì wá gẹ́gẹ́ bí ènìyàn nígbà mi pé nǹkan lẹ́mìí náà lélẹ́yìí o, bó tilẹ̀ yẹ pé ẹ̀mí ju ẹ̀mí lọ, bó tilẹ̀ jẹ́ pé
ẹ̀mí tó ní value jù òun ni ẹ̀mí ènìyàn, ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá láwòrán ara rẹ̀. Gbogbo àwọn ẹ̀dá tó kù pátápátá ẹ̀mí wọn ìwọ̀nba value ló ní. Ọlọ́run fún wa ní agbára lé wọn lórí. Àmọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó ní ẹ̀mí tá à ń mí ìmí sínú síta, tí ẹ̀mí ń bẹ nínú wa, àwọn ẹ̀dá mìíràn tí wọ́n ní ẹ̀mí náà, a máa ń káàánú wọn. Èèyàn tó bá ní àánú lójú, ó máa ń tì wá lára pé láti pa wọ́n. Ká tó wá sọ yìí pé ènìyàn ẹlẹ́ran ara, ènìyàn abẹ̀mí, ènìyàn tọ́lọ́run dá láwòrán ara rẹ̀, kí ẹ̀dá alààyè náà tó jẹ́ ènìyàn kó má tiẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan, kó má rí gẹ́gẹ́ bí ohun tó burú tàbí tó kù díẹ̀ káàtó tàbí ohun tí ò dáa, kó má rí gẹ́gẹ́ bí ìwà búburú. Pé kí lágbájá yìí kó ṣáà tiẹ̀ kú, pé kí lágbájá yìí kẹ́mi ẹ̀ tiẹ̀ bọ́ lójijì, ká má rí bí nǹkan tó kù díẹ̀ káàtó. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ wá síbí báyìí ná. Pẹ̀lẹ́ o arákùnrin tó gbẹ́dìyẹ, pẹ̀lẹ́ o, àti kékeré ló ti ń bá yín lọ. Dìdìrìn kì í bá ní lágbà, àti kékeré ló ti ń bá ní lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àlàbọ̀rùn adẹ́rù, ṣèbẹ́dìyẹ lẹ́gbẹ́. Tó bá dọ̀la tí ọwọ́ pálábá yín tí ò bá ségi, tí wọn bá wá gbòdẹ́kùn fún yín, ta ló mọ tẹ́ máa gbé lọ́la? Bóyá odidi èèyàn lẹ́ ò máa gbé, tẹ́ ò ní gbẹ́dìyẹ mọ́. Ṣèbí àti ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé ebi ló pa yín débi ẹdìyẹ gbígbé? Ẹ dáhùn ọ̀nkú, ṣé ebi ló pa yín débi ẹdìyẹ jíjígbé? Irú yín pọ̀ ládùúgbò wa yìí. Ẹdìyẹ lẹ́dìyẹ jíjígbé ni. Ìyá oníyàá tó pe ibi mọ́nú tó lọ rẹ dìyẹ, owó oúnjẹ tó yẹ kó fi jẹun ó fi oúnjẹ fẹ́ dìyẹ. Ó ń re ẹdìyẹ, ó ń sin ẹdìyẹ, ó ń re ẹdìyẹ, ó ń sin ẹdìyẹ. Ìgbà tẹ́dìyẹ wá dàgbà tó ti wọ̀yàn lójú, tó ti tó jẹ, kí ẹni tó ní ẹdìyẹ tó jíṣẹ́ jìyà lórí ẹdìyẹ, tó yẹ kó mú ẹdìyẹ kó fi pátá, wípé tòun náà ò gbé, òun ò jìyà gbé, ẹ wàá mú, ẹ jí gbé, ẹ fi la lójú, ẹ kẹ ẹdìyẹ lẹ́dìyẹ mọ́lẹ̀ fíw, kò tiẹ̀ ní tì yín lára, kò tiẹ̀ ní wò wípé ẹnìkan ló jíṣẹ́ jìyà ló sin ẹdìyẹ yìí lórí ẹdìyẹ títí débi tó dé yìí. Ẹ̀yin á dẹ̀ kì mọ́lẹ̀ fíw, ní ẹ̀rí ọkàn, ẹ kàn kí ẹdìyẹ lẹ́dìyẹ mọ́lẹ̀, ẹ kàn kì mọ́lẹ̀ fíw. Kò ní tì yín lára láti kí ọ̀bẹ bọ́ lọ́rùn, láti pa, láti domi gbóná sí, láti tù yẹ. Ní ẹ̀rí ọkàn ò ní jẹ yín. Inú yín á dẹ̀ máa dùn pé ẹ fẹ́ jẹ ẹdìyẹ. Títí tẹ́ fi gbómi kaná, tẹ́ máa fi bọ̀ ọ́, inú yóò dẹ̀ máa dùn wípé ẹ fẹ́ jẹ ẹdìyẹ. Títí tẹ́ fi ṣe kí ni? Tẹ́ máa fi dín. Ní ẹ̀rí ọkàn, inú yín á dẹ̀ máa dùn wípé ẹ fẹ́ jẹ ẹdìyẹ. Títí tẹ́ máa fi yí láta, inú yín á dẹ̀ máa dùn. Lẹ́ẹ̀rí ọkàn, inú yín á máa dùn pé ẹ fẹ́ jẹ ẹdìyẹ. Títí tẹ́ fi tẹ̀bà tí lẹ́gbẹ̀ẹ́. Gàrí ọ̀hún tẹ́ fi tẹ̀bà ń náà, ẹgbẹ́ náà ni, ẹjí náà ni o. Inú yín á dẹ̀ máa dùn. Ẹ pa ẹnìkan lẹ́kún, ẹkún ẹnìkan lẹ́ fi ń ṣayọ̀. Ẹni tẹ́ gbé ẹdìyẹ, ẹ jáwọn sí, ẹ já sí kolobo. Ẹni tẹ́ gbé ẹdìyẹ,
ẹ ti gun lọ́kọ̀ nínú ọkàn, ẹ ti dá ọgbẹ́ ọkàn sí nínú. Òun á máa sunkún pé a máa rántí ọjọ́ tó lọ rẹ dìyẹ, a máa rántí ọjọ́ tó pebi sùn, tó owó tó yẹ kó fi jẹun, tó fi oúnjẹ fẹ́ dìyẹ, a máa rántí ọjọ́ tó gba ìgbẹ́ ẹdìyẹ ní gbogbo ìgbà tó ń tọ́jú ẹdìyẹ, ọjọ́ tẹ́dìyẹ ṣàárẹ̀ tó fún ní red and yellow capsule, bóyá booster ó lò fún, bóyá tọ́níìkì ó lò fún. Gbogbo àwọn owó tó fi tọ́jú ẹdìyẹ títí tó fi re ẹdìyẹ tó re rere tẹ́dìyẹ fi dàgbà, ó wá wọ ìwọ lójú. Ó wá wọ ìwọ lójú. Ẹni tó ní ẹdìyẹ yẹn, condition wo lo mọ̀ tí òun máa wà nígbà tí wọ́n gbé ẹdìyẹ tí wọ́n ń yọ, ẹdìyẹ tí kìí ṣe ẹdìyẹ tiẹ̀, ẹdìyẹ tó jìyà fún, tó dẹ̀ fẹ́ pa just like that, tó fẹ́ fi pata just like that. So tí wọ́n bá ti ń jẹ́, inú tí a máa dùn. Ẹni tó lẹ̀ ẹdìyẹ, ọkàn tí a bàjẹ́, òun á máa sọkún pé òfò àti àdánù dé bọ́run. Wọ́n á dẹ̀ máa yọ̀ pé ìwọ kó fà. Bọ̀dá gbẹ́dìyẹ. Ṣó dáa tí ojú bá ṣe pin, tí a bá yọ tá a fi hàn ojú, òun ló dáa. Tá a bá yọ ìpín lójú ká fi hàn ojú, kò dáa. ń pẹ́ kan tó dájọ́ ikú fún ọ, ń pẹ́ kan tó dájọ́ ikú fún ọ, ó ń pẹ́ kan tó dájọ́ ikú fún ọ. Ìwọ náà wò náà, fọwọ́ ṣíra rẹ wò kó tó fi abẹ́rẹ́ gún ọmọ ẹnìkejì, kọ́kọ́ fi gún rẹ wò. Tó bá jẹ́ pé ìwọ náà ni, tó jẹ́ pé ìgbẹ́kẹ̀lé ẹ nìyẹn, ó mọ̀ pé ó lè jẹ́ ẹdìyẹ lóòótọ́, but ẹdìyẹ lọ́wọ́ ẹlẹ́dìyẹ pẹ̀lú condition tẹniyẹn wà, ipò tẹniyẹn wà, ó lè dàbí wúrà, ó lè dàbí mansion lọ́wọ́ ẹni tó lẹ́dìyẹ. Ẹdìyẹ tí wọ́n wí tó lọ pé ṣèbẹ́ dìyẹ ni, it is just ẹdìyẹ. Ẹdìyẹ yẹn lọ́wọ́ ẹni tó ní, ó lè já pàtàkì sí gan sí ayé ẹ̀, ó lè dàbí mansion. Àná nínà nìna ni ohun tá a bá nílò àná ní aṣẹ́gita, ó ń ná ní èpogi. Ohun tí ènìyàn ní, ohun tí ènìyàn ṣe jìyà fún, ó máa jọ́ lójú, ó máa jọ́ lójú. Ìwọ dẹ̀ lọ fi dẹ́ni tọ̀hún lóró just like that. Ìwọ náà consider now, consider. Ó kù díẹ̀ káàtó, ohun tí ò dá, ó kù díẹ̀ káàtó, ohun tí ò dá. Kò lórúkọ méjì, kò dá náà ni, ó kù díẹ̀ káàtó. Ìwọ tó gbẹ́dìyẹ lẹ́nìí, tó bá dọ̀la ò lè gbé èèyàn. Lọ jáwọ́, kó ronú pìwàdà, nǹkan tó bá ń ṣe tiẹ̀, yàgò fún. Nǹkan tó bá ń ṣe ti tiẹ̀, yàgò kúrò níbẹ̀. Má ṣojú kòkòrò, nǹkan ní nǹkan. Má ṣojú kòkòrò nǹkan ní nǹkan. Ìwọ tó gbẹ́dìyẹ lẹ́nìí, tó lọ scot free, tó sẹ́ni tó mú ọ, tó yege, tí ò sí tọwọ́ pálábẹ́ ò ségi, tó escape. Tó bá tún di ọ̀la, wàá tún máa plan láti tún gbé mi. O lè lọ sí next level kó gbé ewúrẹ́. Àìmọye ewúrẹ́ ládùúgbò wa jíjí, àìmọye ewúrẹ́ jíjí, àìmọye ẹdìyẹ jíjí, àìmọye tọ́kí jíjí. Àgàgà àti wà lákòókò ọdún báyìí. Àwọn alápá má ṣiṣẹ́, wọ́n fẹ́ jẹ ẹran lọ́dún, wọ́n fẹ́ jẹ ẹdìyẹ, wọ́n fẹ́ jẹ tọ́kí, wọ́n fẹ́ jẹ ewúrẹ́. Àwọn ẹlẹ́ni tó ti ṣe kíni, tí wọ́n ti ń jìyà lórí nǹkan ọ̀sìn wọn, bóyá ẹdìyẹ, bóyá tọ́kí, bóyá pẹ́pẹ́yẹ, bóyá ewúrẹ́, ẹran. Ẹ ṣe kíni, ẹ̀yin á lọ gà lọ́rùn mọ́lẹ̀ lóru, inú yín á máa dùn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ò jálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, fi bo tiẹ̀. Ọ̀jálé onílé fi bo tiẹ̀, ṣó da bẹ́ẹ̀?
alọ́nilọ́wọ́ gbà agbéwèrè alọ́kọ́lóhun kígbe. Ẹ lọ jáwọ́ nínú ìwà yìí, kò dáa, kò dáa. Ọlọ́run lòdì sí, Bíbélì lòdì sí. Ẹ jáwọ́ nínú olè, ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà, ẹ jáwọ́, ẹ jáwọ́. Ìwà ẹ̀ṣẹ̀ ni, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Bíbélì sọ pé bí ń lépa ẹlẹ́ṣẹ̀, ó ní ẹlẹ́ṣẹ̀ la fi ṣẹ́ fún. Báwo náà ṣe ní dájọ́ kú fún ẹ? Ronúpìwàdà kó tó pẹ́ jù o, ronúpìwàdà kó tó pẹ́ jù, ronúpìwàdà kó tó pẹ́ jù, kó má bàa yọrí sí àbámọ̀ fún ẹ pé mi bá dẹ̀ mọ̀ kí n ti jáwọ́ o. Opportunity, àǹfààní tó ní láti wà láàyè, kò ṣe pé kàn wà, a kàn fún ẹ l'opportunity láti wà láàyè o. Kì í ṣe pé o kàn rí àǹfààní yẹn gbà láti wà láàyè lásán. O rí àǹfààní yẹn gbà láti ṣe àtúnṣe, láti ronúpìwàdà, láti ṣe àtúnṣe ìwà rẹ, láti ronúpìwàdà, láti kọ ìwà olè sílẹ̀, ìwà ojú kòkòrò, mú ohun tí kìí ṣe tiẹ̀, láti yí padà kúrò nínú àwọn ọ̀nà búburú yẹn. Ó ní àǹfààní tó ní láti tún wà láàyè, láti dẹ̀mí ẹ̀ sí. Torí náà, kó o ṣe kí ni, kó o mọ̀ lóore tọ́lọ́run ṣe fún ẹ, pé ó fún ọ ní àǹfààní ni. Má fi dá Ọlọ́run lẹ́bi, má fi dá Ọlọ́run lẹ́bi pé èmi Ọlọ́run bá ti mọ̀ kí n ti pa ọ́, mi bá ti jẹ́ kẹ́mi ẹ̀ bọ́ sí. Má fi dá Ọlọ́run lẹ́bi o. Ìwọ arákùnrin tó gbẹ́dì ẹ̀ yẹn, mẹ́sẹ̀jì lélẹ̀ fún ọ, àti gbogbo ẹ̀yin ènìyàn bíi ti arákùnrin yìí tó jẹ́ pé ọwọ́ pálábá yín kò tí ṣẹ́gi, tó jẹ́ pé wọn ti mú yín lọ́rùn ọwọ́, àṣírí yín ò tí tú, tí wọ́n ti ìdájọ́ ikú fún yín. Mẹ́sẹ̀jì ló jẹ́ fún ẹ̀yin náà, kẹ́ ẹ ronúpìwàdà. Olè jíjà, ẹ má gbé nǹkan ní nǹkan mọ́, ẹ jẹ́ kí nǹkan tẹ́ni kó tẹ́ yín lọ́rùn. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ pẹ̀lẹ́ o, bàbá adájọ́, bàbá adájọ́, adájọ́ àgbà, tẹ dájọ́ ikú fúnyàn nítorí pé gbẹ́dìyẹ. Ẹ pẹ̀lẹ́ o, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ fọwọ́ ṣú ara yín wò, tó bá jẹ́ pé ọmọ yín náà ló gbẹ́dìyẹ tí wọ́n ṣe ìdájọ́ ikú fún, ṣára yín máa balẹ̀. Ṣé ẹni máa wà wọ́n dà pé irú ìlú wo ni mo wà yìí? Irú ìlú wo lélẹ̀ tó jẹ́ pé ebi tí ènìyàn ti gbẹ́dìyẹ tí wọ́n ti ń dájọ́ ikú fún, níbi táwọn tó ti ń gbé billions, millions of money tí ó jẹ́ pé wọ́n rìn wọ́n yan fandafanda. Ènìyàn wá gbẹ́dìyẹ, wọ́n wá dájọ́ ikú fún. Báwo ló ṣe máa rí lára yín, bàbá adájọ́? Ẹ̀yin lẹ́rìí ọkàn ni. Kí ló dé tàbí ẹ̀rù Ọlọ́run lórílẹ̀‐èdè yìí? Kí ló ń ṣe wá ná? Tẹ́ẹ̀mí ènìyàn ò jọ wá lójú, tí ẹ̀mí ènìyàn ò jọ wá lójú, táwa ń pa ènìyàn bẹ́ẹ̀ nípaná àtùpà, táwa ń pa ènìyàn bẹ́ẹ̀ nípaná àbẹ́là, a lè wá sọ ẹ̀mí ènìyàn di súìṣìná tó jẹ́ pé àákàntẹ́ pé kókó. Just like that, kọ́ lọ yẹgi fún. Just like that, just like that, ẹni tó jí ẹdìyẹ. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ẹ ń kọ ìdájọ́ yẹn, nígbà tẹ́ ẹ kọ́, ọwọ́ yóò dẹ̀ máa gbọ̀n bẹ́ ṣe ń kọ́ sínú pépà yìí pé lágbájá tó jẹ́ ẹdìyẹ yìí kéèsì ẹ̀ níwájú mi, mo kọ́ wípé kán lọ yẹgi fún. Nígbà tẹ́ ẹ̀yin ṣì ń kọ́ láti inú yín, láti inú ọkàn yín, tẹ́nibọ̀dọ̀ tí mọ̀ kọ́ tẹ́ ẹ̀ ń kọ sílẹ̀ wípé irú ìdájọ́ yìí ló máa ṣe kéde, ló máa tẹnu yín jáde, tí ọkàn yín rò, tẹ́ ìdẹ̀ ń fi ọwọ́ yín kọ́, ọwọ́ yóò máa gbọ̀n, ẹ̀rí ọkàn ò dẹ̀ máa jẹ yín, ọkàn yóò dẹ̀ dààmú nínú yín, ọkàn yóò dẹ̀ dààmú nínú yín, wípé the next ìdájọ́ tó kàn fún ẹni tó gbẹ́dìyẹ yìí ni pé kán lọ yẹ igi fún, kó kú nípa yíyẹ igi fún títí tẹ̀mí máa fi bọ́, kán yẹgi mọ́ lẹ́sẹ̀ títí tẹ̀mí máa fi bọ́ lára rẹ̀. Ọwọ́ yín ò dẹ̀ gbọ̀n, ọkàn yín ò dẹ̀ dààmú, òtútù ò dẹ̀ máa mú yín, orí ò dẹ̀ máa fọ́ yín. Bàbá adájọ́, kí ló dé? Kí ló dé?
ènìyàn bíi tiẹ̀, ẹ̀dá ènìyàn bíi tiẹ̀ tọ́lọ́run dá láwòrán ara rẹ̀, so ó wá value ẹdìyẹ yẹn ju ẹ̀mí ènìyàn yẹn lọ. Ọ̀ ká sọ wípé ohun tó wò ní pé kì í ṣe torí pé kì í ṣe pé o value ẹ̀mí ẹdìyẹ yẹn ju ẹ̀mí ènìyàn lọ, ṣùgbọ́n torí pé ohun tá à ń pè ní olè pé olè lolè ń jẹ́. Téèyàn bá ti jalè, ìjà ìsáídà ó gbé nǹkan kékeré tàbí ó gbé nǹkan ńlá, olè lolè ń jẹ́. Wípé òfin ni, wípé ohun àyọrísí pé téèyàn bá jalè ikú ni. Kátẹ̀wá gbà pé òfin nìyẹn, òfin ni bẹ́ẹ̀ yẹn lóòótọ́, bọ̀ síbẹ̀síbẹ̀ náà ó yẹ ká máa wu àwọn nǹkan kan. Ó yẹ téèyàn bá ń sunkún á máa ríran náà. Ó yẹ ká máa wé àwọn nǹkan kan, wò, ká máa gbé àwọn nǹkan sórí òṣùwọ̀n. Bí ẹ̀ṣẹ̀ bá ṣe rí bẹ́ẹ̀ ló ṣe yẹ kí jìyà bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Símbọ̀ kan tí mo rí nípa ìdájọ́, nípa ilé ẹjọ́, ó dàbí ẹni pé scale wà tí wọ́n fi wọn nǹkan. Ó dàbí ẹni pé scale wà, èyí tẹ̀ ń wò mí, ó dàbí ẹni pé scale wà lára símbọ̀ tí wọ́n fi ń ṣàpèjúwe ilé ẹjọ́. Scale wà àbí? Mo lérò pé ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, ọ̀ràn téèyàn bá dá, ó máa ń ní ìwọ̀n, ó dẹ̀ máa ń ní irú ẹjọ́ tó yẹ kó tẹ̀lé. Adájọ́ ẹgbọ́n mi, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ti fẹ́ pa ọmọkùnrin yẹn tẹ́lẹ̀? Ṣé ó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Ṣé ó ti ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ó ti ní ọ̀ràn tó dá tẹ́lẹ̀ ni? Ṣé ẹ ti fẹ́ pa tẹ́lẹ̀ ni? Ṣé ó ti ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀yìn ni? Àbí àwọn òbí ẹ̀ ló ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Tẹ́ fi wòye pé opportunity lélẹ̀, àǹfààní lélẹ̀ láti ṣe kíni? Láti gbẹ̀san. Kí ló dé? Ẹ já bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ já bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú o. Ẹ̀yin adájọ́, kí lẹ̀yin náà rí sí adájọ́ tó dájọ́ ikú fẹ́ni tó gbẹ́dìyẹ, pé kan lọ hàǹgì ẹni tó gbẹ́dìyẹ? Kí lẹ̀yin náà rí sí? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe wà nínú ìwé òfin nìyẹn? Ṣé bó ṣe wà nínú ìwé òfin nìyẹn? Àbó tún ní àwọn ọ̀ràn míì tí arákùnrin yẹn dá yàtọ̀ sí gbẹ́dìyẹ tó fi yẹ ká dájọ́ ikú fún, pé kán lọ yẹgi fún títí tẹ̀mí máa fi bọ́ lára rẹ̀? Ṣé àbí torí ẹ̀yin náà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí, báwo ló ṣe rí lọ́dọ̀ yín lọ́hùn? Ẹ̀yin náà ẹ kọ́mẹ́ǹtì. Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? Ṣé ó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣé bó ṣe yẹ kó máa lọ nìyẹn ṣá ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí? Òfin yẹn, òfin kí ni ká pè? Ṣé òfin ti Nàìjíríà ni pé ẹni tó bá gbẹ́dìyẹ wọ́n máa yẹgi fún ni títẹ̀mí máa fi bọ́ lára rẹ̀? Àbí òfin ṣàríà ni? Àbí òfin wo là ń lò lórílẹ̀-èdè? Torí kò yé mi. Ẹ jẹ́ ká máa fi bẹ̀rù Ọlọ́run ṣe ohun kó tá a bá ń ṣe o. Àìmọye ẹni tó ti kú tó dẹ̀ yẹ kó kú, àìmọye ẹ̀mí tó ti bọ́ tó dẹ̀ yẹ kó bọ́ nípa ìgbé ayé wa, ìgbé ayé ìwà tá à ń hù láì fi bẹ̀rù Ọlọ́run sí. A yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú ìwà wa, a yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú agbára tá a ní, a yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú ipò tá a ní, a yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú àṣẹ tá a ní, a yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú connection tá a ní, a yọ ìbẹ̀rù Ọlọ́run kò nínú owó tá a ní. A wá ń tẹ̀lẹ̀ bàṣubàṣu, à ń tẹ̀lẹ̀ lódìlódì, à ń ṣiṣẹ́ pé ta ló máa mú mi. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá a bá ń ṣe láyé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò agbára, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò àṣẹ,
gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní ọlá kan tàbí omi tọ́lọ́run fi sí ipò kan tàbí omi, gbogbo àwa tágbára ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ ká lò pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká lò pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun gbogbo tá a bá ń ṣe o. Eléyìí ọ̀rọ̀ yìí, mẹ́sẹ̀jì yìí kì í ṣe fún adájọ́ tó dájọ́ ikú fún yàn tó gbẹ́dì ẹnìkan, but gbogbo wa pátápátá ipò tí a bá wà, agbára tọ́lọ́run bá fún wa, ẹ jẹ́ ká lò pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ká rántí pé gbogbo nǹkan tá a bá ṣe pátápátá àjọ ni o, a máa padà wá kó. A máa padà wá kó. Oníkálùkù ló máa gba èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Oníkálùkù ló máa gba ìdájọ́ lórí bó ṣe ṣe kíni, bó ṣe gbélé ayé ẹ̀. Ó máa padà wá ṣèṣirò. Gbogbo apáta a máa padà wá ṣèṣirò ohun tá a gbélé ayé wa ṣe, ìwà tá a wù nínú ayé. Gbogbo apáta la máa wá ṣàlàyé, la máa gbẹnu sí máìkì níwájú adẹ́dà ṣẹ̀dá tó dá wa sí ayé. Tí o ta bá rántí ọjọ́ àti sùn àti ọjọ́ tá a máa jẹ́jọ́ níwájú Ọlọ́run Olódùmarè ọba tó dá wa sáyé, ẹ jẹ́ ká máa kíyèsí, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, ẹ jẹ́ ká máa ronú lẹ́ẹ̀mejì ká tó hùwà. Gọ́vnà Ọ̀ṣun State, Gọ́vnà Adeleke, bàbá oníjó, gọ́vnà oníjó, ọjọ́ gbogbo lọ́dún, ọjọ́ gbogbo láyọ̀, ọjọ́ gbogbo nìdùnnú. Kò sí ìbànújẹ́ nínú kàlẹ́ndà, nínú àjẹ́ndà gọ́vnà Adeleke. Kò sí ìbànújẹ́ nínú díṣọ́nárì wọn, kò sí ẹkún, kò sí ìkorò nínú díṣọ́nárì wọn. Mo fẹ́ràn gọ́vnà yìí jù, mo nífẹ̀ẹ́ gọ́vnà yìí jù. Gọ́vnà Ọ̀ṣun State, Gọ́vnà Adeleke, kudos to you. Mo gbé òṣùbà fún ọ, mo lù yín ní ọgọ ẹnu. Mo máa fẹ́ràn gọ́vnà yìí o. From onset, láti ìgbà tí gọ́vnà yìí tó ti di gọ́vnà ni mo ti nífẹ̀ẹ́ wọn, kò dẹ̀ sí nǹkan tó jẹ́ nífẹ̀ẹ́ wọn. Ijó jíjó, ijó jíjó, ijó jíjó, ijó jíjó, ijó jíjó. Ẹni ayọ̀, ẹni ìdùnnú ni gọ́vnà yìí. Ẹni tí ìbànújẹ́ ń jìnà sí, ẹni tí ìkorò ń jìnà sí, òun ni gọ́vnà Adeleke. Ó dẹ̀ hàn nínú ìwà àti ṣe wọn, nínú ìgbé ayé wọn. Ẹ wo ohun tí wọ́n ṣe, ẹ wo ipa tí wọ́n kó. Bí n bá tiẹ̀ sọ nǹkan kan nípa wọn, ṣerélè tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nípa ìdájọ́ tí wọ́n dá, tí adájọ́ dá fún arákùnrin tó gbẹ́dìyẹ, tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gọ́vnà Adeleke, Gọ́vnà Adeleke, Gọ́vnà Adeleke, Gọ́vnà Ọ̀ṣun State. Mo fi ògo fún Ọlọ́run nínú ayé yín. Inú mi dùn sí yín lọ́pọ̀lọpọ̀. Inú gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ń dùn sí yín lọ́pọ̀lọpọ̀. Inú gbogbo àgbáyé ń dùn sí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mèsáyà kan ni yín, áńgẹ́lì kan tó ń gbé orí ilẹ̀ ni yín. Àṣẹ irú ọjọ́ báyìí lọ́lọ́run ṣe fi yín sí orí ipò tẹ́ wà láti gba ẹ̀mí ẹnìkan là kó lọ́wọ́ ikú òjijì. Ikú tó kàn fẹ́ kó arákùnrin yẹn nífà, ikú tó fẹ́ kó nífà. Àṣẹ irú ọjọ́ òní, irú àkókò báyìí
lọ́lọ́run ṣe fi yín sírú ipò tẹ́ wà yìí. Àìmọye oore tẹ́ ẹ ti ṣe, àìmọye àǹfààní tẹ́ ẹ ti ṣe, àìmọye iṣẹ́ rere tẹ́ ẹ ti ṣe, ẹ tún wọlé tẹ́ ẹ tún ṣe yìí. Ó jọ mí lójú o, ó yà mí lẹ́nu. Kò dẹ̀ tún jọ mí lójú, kò tún yà mí lẹ́nu, nítorí pé èèyàn tó bá rí sùúrà yín, èèyàn tó bá rí ohun tá a dá mọ́ yín, ayọ̀ àti ìdùnnú ni. Irú ẹni bẹ́ẹ̀ dẹ̀ rèé kì í fẹ́ ìbànújẹ́ fún ẹnikẹ́ni tàbí fún ìdílékìdílé kankan. Pàápàá jùlọ àgàgà lórí pé ìbànújẹ́ tí ò tọ́ síyàn, ìkorò tí ò tọ́ síyàn, ẹ jẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹ ò ní gba irú ìbànújẹ́ yẹn láàyè, ẹ ní gba irú ìkorò yẹn láàyè kó ṣe kí ni, kó ṣẹlẹ̀ sí ẹni bẹ́ẹ̀. Ìkorò tẹ́ mọ̀ pé kò tọ́ sí ẹni bẹ́ẹ̀, ìbànújẹ́ tẹ́ mọ̀ pé kò tọ́ sí ẹni bẹ́ẹ̀, irú ẹ̀dá bíi tiyín kì í gbà láàyè. Mo ti rí nínú àbùdá yín, torí bí mo rí yín láàárọ̀ ijó ni, bí mo rí yín lọ́sàn-án ijó ni, bí mo rí yín lálẹ́ ijó ni, kò sígbà tí mo rí yín ijó ni. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, àwọn áńgẹ́lì ayọ̀ ló máa ń yí wọn ká, àwọn màláíkà ayọ̀ ló máa ń yí wọn ká. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ayọ̀ àti ìdùnnú kò ní fi ọ̀dẹ̀dẹ̀ wọn sílẹ̀. Gbogbo ènìyàn tó bá wà láyìíká wọn pátápátá, wọ́n máa ní ayọ̀, wọ́n máa ní ìdùnnú. Ẹ̀yin gbogbo ọmọ Ọ̀ṣun state pátápátá, mo kí yín kú oríire. Ayọ̀ àti ìdùnnú fún Ọ̀ṣun state lójoojúmọ́. Nítorí ènìyàn tó ń fi gbogbo ìgbà tó fi ń jó, tó fi ń yọ̀, a máa gbogbo ìrònú ẹ̀, gbogbo tó máa wá sínú ìrònú ẹ̀ ní gbogbo ìgbà, gbogbo tó máa kọ sílẹ̀ ní gbogbo ìgbà, òun ni bí gbogbo tó máa jẹ́ ètò, gbogbo tó máa jẹ́ plan. Irú ẹni bẹ́ẹ̀ ni pé bí gbogbo àwọn ọmọ tó wà ní ìpìlẹ̀ rẹ̀ bọ́n ṣe máa ní ìdùnnú lójoojúmọ́, bí wọ́n ṣe máa ní ayọ̀ lójoojúmọ́. Ènìyàn tó ń fi ojoojúmọ́ rẹ́rìn-ín, tó ń fojoojúmọ́ ayé tó fi ń jó, tó fi ń yọ̀, àwọn tó bá wà ní abẹ́ ìṣàkóso ẹ̀, gbogbo àwọn tó kó sẹ́yìn, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn, gbogbo ìgbà ló máa fi rí pé wọ́n ní ayọ̀, wọ́n ní ìdùnnú. Ohun tó bá fẹ́ mú ìkorò tàbí ẹkún tàbí ìbànújẹ́, ó máa lè jìnnà sí wọn. Gbogbo ohun tó wà ní ìkápá ẹ̀ láti mú ìdùnnú àti ayọ̀ bá ènìyàn àtàwọn tó ń ṣàkóso lé lórí ló máa ṣe kíni, ló máa sà, ló máa lò. Òun náà àpẹẹrẹ yẹn náà ló fa hàn nínú ayé ọmọkùnrin tó gbé ẹdìyẹ yẹn tí wọ́n ní kán lọ pa. Tí kì bá ṣe pé gọ́vnà Adeleke dá sí ọ̀rọ̀ náà, kí ni ìbá ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́. Bí ìdílé yẹn ò bá ṣe wà nínú ọ̀fọ̀, ẹkún àti ìkorò, omijé ńlá, gọ́vnà Adeleke dẹ̀ ṣe kíni, ó dẹ̀ fòpin sí nínú ìdílé yẹn. Ó mú ìkorò ńlá, ẹkún, ọ̀fọ̀, ìbànújẹ́ ńlá, gọ́vnà Adeleke dẹ̀ ṣe kíni, ó dẹ̀ dáwọ́ ẹ̀ dúró fún ìdílé yẹn. Iṣẹ́ ńlá lẹ ṣe o, a mọ̀ lóore. Mi ò ń ṣọmọ Ọ̀ṣun state, ṣùgbọ́n Nàìjíríà ni mo wà, ọmọ Nàìjíríà ni mí. Àtọmọ Ọ̀ṣun state, àtọmọ Ondo state, àtọmọ Ọ̀yọ́ state, àtọmọ Ògùn state, gbogbo state tabáṣà ti jẹ́ ọmọ Nàìjíríà, tadẹ̀ ti jẹ́ ènìyàn, tadẹ̀ ti jẹ́ ẹ̀dá ènìyàn, gbogbo ẹ̀dá ènìyàn pátápátá, ẹ̀rọ ènìyàn ní gbogbo àgbáyé ni wọ́n appreciate ohun tẹ́ ṣe yìí o. Nínú wọn dùn sí ohun tẹ́ ṣe yìí o, ni wọ́n mọ̀ lóore o. Nígbà tí mo ka àwọn kọ́mẹ́ǹtì àwọn ènìyàn lábẹ́ póòstì tí ẹ fi dá arákùnrin yẹn sílẹ̀, tí ẹ fi dá sí ẹjọ́ náà, nígbà tí mo ka àwọn kọ́mẹ́ǹtì, mo rí pé
ọ̀run súre fún yín. Gọ́vnà Adeleke, gọ́vnà Ọ̀ṣun state, ọ̀run súre fún yín. Inú Ọlọ́run dùn sí yín. Iṣẹ́ tẹ́ ṣe yìí iṣẹ́ ńlá ni lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Iṣẹ́ ńlá lẹ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Iṣẹ́ má ní gbàgbé ni òun lẹ ṣe nínú ayé arákùnrin yìí, nínú ìdílé kan, ní agboolé kan, ní agbègbè kan, ní àdúgbò kan, ní ìbílẹ̀ kan, àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun state àti ní orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Iṣẹ́ ńlá lẹ ṣe. Gọ́vnà Adeleke, gọ́vnà Ọ̀ṣun state, iṣẹ́ ńlá lẹ ṣe. Kì í ṣe pé ẹ encourage arákùnrin yẹn láti túbọ̀ máa jalè o. Kì í ṣe pé ẹ encourage ẹ láti tún tẹ̀síwájú láti túbọ̀ máa gbẹ́dìẹ rárá. Ṣùgbọ́n ẹ ṣe ohun tá à ń pè ní dídá ẹ̀mí ènìyàn sí láti gba ẹ̀mí ènìyàn lọ́wọ́ ikú òjijì, láti dá ẹ̀mí ènìyàn légbodò, láti pa ènìyàn anyhow, láti pa ènìyàn just like that, láti kàn mú ẹ̀mí ènìyàn kúrú. Iṣẹ́ àánú, iṣẹ́ gbígba ẹ̀mí là, òun lẹ fi hàn níbẹ̀ yẹn. Gbogbo àwọn ọmọ Nàìjíríà dẹ̀ mọ̀ fún yín ipò orí ńlá lẹ ṣe. Mo kí yín o, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé wọn ní kàgbákò, wọn ò ní bá ikú òjijì pàdé. Ààbò Ọlọ́run á dájú lórí wọn. Ibikíbi tí wọ́n lè wà lórí ilẹ̀ alààyè lábẹ́ sánmọ̀ yìí, láàrin aláwọ̀ funfun, láàrin àwọn aláwọ̀ dúdú, láàrin gbogbo ẹ̀dákẹ́dá, ibikíbi tí wọ́n lè wà, àwọn ọmọ yín á máa bá láàánú pàdé. Ìṣẹ̀lẹ̀ ikú bó ti wò ó mọ ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín wọn, kò ní ṣẹlẹ̀ sí wọn. Ẹ ní fọwọ́ yín gbé ọmọ yín sin, ẹ ní fojú sunkún ọmọ yín ò ní sọkún mọ́ yín lójú. Ẹ ó dàgbà, ẹ darúgbó, làálàá yín lórí ọmọ kò ní já sásán. Gọ́vnà Adeleke, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ ò ní bá ìbínú Ọlọ́run pàdé. Ọlọ́run á máa tì yín lẹ́yìn. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ẹ kú iṣẹ́, a mọ̀ lóore, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé. God bless you sir. His Excellency, God bless you sir. You are blessed in Jesus' name. Àtẹ̀yìn, àtaya, àtàwọn ọmọ yín, ààbò Ọlọ́run á dájú lórí yín. Búburú kankan ò ní ṣubú lù yín, àrùn kankan kò ní súnmọ́ ilé yín. Ní orúkọ Jésù. Ẹ ṣé gbogbo ẹ̀yin tá a lè jọ wo fídíò yìí. Mo kí wa. Èmi ni Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò aka Only Jesus. Allah.